káàbọ̀ sí yàrá ìkẹ́kọ̀ọ́ lónìí. Olólùfẹ́ yín Ọmọ́rìnsínà Àjàgbé ti dé yàrá ìkẹ́kọ̀ọ́ lónìí. A fẹ́ tẹ̀síwájú lórí kíkan álífábẹ́ẹ̀tì àti fáwẹ́lì èdè Yorùbá papọ̀ láti ní ọ̀rọ̀. Nínú àwọn ẹ̀kọ́ tí a ti kọ́ sẹ́yìn, mo ṣàlàyé fún wa wípé tí a bá lo àpẹẹrẹ ọ̀rọ̀ onílẹ́tà mẹ́ta tí mo fi ń ṣe àpẹẹrẹ fún wa, a lè má ti fi bẹ́ẹ̀ ní ọ̀rọ̀ tó ní ìtumọ̀ fún àwọn àkànpọ̀ kan, ṣùgbọ́n nígbà tí a bá tẹ̀síwájú bọ́ sínú ọ̀rọ̀ onílẹ́tà mẹ́rin, ọ̀rọ̀ onílẹ́tà márùn-ún tàbí jù bẹ́ẹ̀ lọ, a máa ní ọ̀rọ̀ kíkún. Mo rántí pé mo lo àpẹẹrẹ kan nínú fídíò àkọ́kọ́ lórí fáwẹ́lì wípé tí a bá kọ há, tí a kọ kọ́nsọ́nàtì fí, tí a wá tó ti àtúnkọ há, ó máa fún wa ní afá. Ọ̀rọ̀ yìí lè má ti ní ìtumọ̀, ṣùgbọ́n nígbà tí a bá fi bí lẹ́tà méjì kún síwájú sí i, a máa ní afárá. Èyí ni kọ́nsọ́nàtì rí àti fáwẹ́lì há. Nígbà tí a bá ṣe àkànpọ̀ yìí, ó ti di ọ̀rọ̀ ní lẹ́tà márùn-ún, a sì ní ìtumọ̀ èyí tí a lè pè ní afárá. Lónìí a fẹ́ tẹ̀síwájú lórí àwọn fáwẹ́lì tí ó kù. Nínú àwọn èyí tí a ṣe kọjá, a ti wo fáwẹ́lì há, a ti wo fáwẹ́lì é, a ti wo fáwẹ́lì é. Lónìí a fẹ́ wo ẹ́. Nígbà tí a bá mú fáwẹ́lì ẹ́ tí a kàn pọ̀ mọ́ àwọn kọ́nsọ́nàǹtì wọ̀nyí, ọ̀rọ̀ wo ló lè fún wa? Gẹ́gẹ́ bí mo ti kọ́ wa sẹ́yìn nínú àwọn fídíò tí a ti wò, mo máa lo ọ̀rọ̀ onílẹ́tà mẹ́ta péré láti ṣe àpẹẹrẹ fún wa. Nígbàkúgbà tí ẹ bá wo fídíò yìí, ẹ gbìyànjú láti tẹ̀síwájú níbi tí mo bá ti dánu dúró. Ẹ wo fáwẹ́lì tí a lò gẹ́gẹ́ bí àpẹẹrẹ, kí ẹ wá sopọ̀ mọ́ àwọn kọ́nsọ́nàǹtì, ọ̀rọ̀ wo la máa rí nínú rẹ̀. Ẹ má gbàgbé mo sọ fún wa pé láti lè kọ ọ̀rọ̀ Yorùbá, a gbọ́dọ̀ mọ̀ nípa fáwẹ́lì àti kọ́nsọ́nàǹtì. Ẹ́, èyí jẹ́ fáwẹ́lì. Ẹ wá jẹ́ ká mú kọ́nsọ́nàǹtì bí. Ká wá tún ṣe àtúnkọ fáwẹ́lì ẹ́. Àmì tí a bá fi sórí ọ̀rọ̀ yìí ni yóò sọ èyí tí a ń tọ́ka sí. A lè rí ẹ̀bẹ̀, a lè rí ẹ̀bẹ̀. Ẹ jẹ́ ká wo ẹ̀bẹ̀. Ẹ̀bẹ̀ ìyẹn ni nǹkan tí àwọn elédè Gẹ̀ẹ́sì lè pè ní pleading. Pleading, when you are pleading someone, you are begging someone. Ẹ̀bẹ̀, ẹ̀bẹ̀. Tí a bá tún wo fáwẹ́lì yìí pẹ̀lú kọ́nsọ́nàǹtì tí ó kàn, kí ló máa fún wa? Ká kọ kọ́nsọ́nàǹtì dí. Ká tún ṣe àtúnkọ fáwẹ́lì ẹ́. Ẹ má gbàgbé mo sọ fún wa pé àmì tí a bá fi sí orí ọ̀rọ̀ yìí ni yóò sọ ọ̀rọ̀ èyí tí a ń tọ́ka sí. Ẹ jẹ́ ká wò ó, a lè pè ní ẹ̀dẹ̀. Ẹ̀dẹ̀. Ẹ̀dẹ̀, just like passage in a house. The passage you pass through before you enter into each room. Ẹ̀dẹ̀. And tí wọ́n bá sún lò nínú ọ̀rọ̀ Yorùbá, tí wọ́n bá ní ẹ̀dẹ̀ ò dà bí, ó túmọ̀ sí wípé hope the house is in order. Ẹ̀dẹ̀. A tún wá lè pè ní ẹ̀dẹ̀. Ẹ̀dẹ̀ á jẹ́ rere. Ọ̀rọ̀ tó bá ti ní àmì rere lórí, ó túmọ̀ sí àmì àárín, àní fi àmì yẹn sí orí rẹ̀. Ẹ̀dẹ̀, ẹ̀dẹ̀. A tún wá lè pè ní ẹ̀dẹ̀. Ẹ̀dẹ̀. Ẹ̀dẹ̀ ìyẹn á jẹ́ dòre. Nígbà tá a bá fẹ́ pè, tá a bá rí ráàmì lórí, a ti mọ̀ pé ẹ̀dẹ̀. Nígbà tí kò sí nǹkan lórí ẹ̀, yà mọ̀ pé ẹ̀dẹ̀ ìtò ń tọ́ka sí ìlú kan. Ẹ̀dẹ̀, tó bá ní ẹ̀dẹ̀, tó bá dẹ èèyàn pé wọ́n wo nǹkan tí yóò ṣe, bóyá nǹkan táwọn fẹ́ kó ṣe yẹn ni yóò ṣe tàbí yóò ṣe nǹkan mìíràn. Ẹ̀dẹ̀. Tí a bá tẹ̀síwájú láti mú
fáwẹ́lì tí ó kàn èyí tí a pè ní i. Ẹ jẹ́ ká ṣe àkànpọ̀ rẹ̀ pẹ̀lú àwọn consonant méjì yìí ká wo ọ̀rọ̀ wo la máa rí nínú rẹ̀. Ẹ jẹ́ ká wo consonant b. Ká tó wá tún ṣe àtúnkọ fáwẹ́lì i. Àmì tí a bá fi sórí rẹ̀ náà ni ó sọ kí ni o ni ó sọ nǹkan tí à ń tọ́ka sí. A lè rí ibi, k'Olúwa má jẹ́ kí ibi dé bá wa o. A lè rí ibi, that's ibi, náà bá ní ibi nǹkan tí kò dá, that is something of evil. Ibi á jẹ́ rere, nífẹ̀ẹ́ àmì yẹn sórí ẹ̀ tó pé àmì àárín là ń pe irú àmì bẹ́ẹ̀, kò ń farahàn lórí lẹ́tà. A tún wá lè rí ìbí, ìbí, ìbí. Tí wọ́n bá ń sọ̀rọ̀ nípa ìbí, ìyẹn bí wọ́n ṣe bíyàn, bí wọ́n ṣe bíyàn, how somebody was delivered, how somebody was delivered. Ìbí ìyẹn wá jẹ́ dòmí. Àmì tí a bá fi sórí ọ̀rọ̀ nínú ọ̀rọ̀ Yorùbá ni yóò sọ nǹkan tí à ń tọ́ka sí. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ní àwọn àkọsílẹ̀ kan máa ń jọra wọn, ìpè wọn, àmì tó wà lórí wọn ni yóò ràn wá lọ́wọ́ láti mọ bí a ṣe lè pè é. Ẹ jẹ́ ká tún wò ó pẹ̀lú consonant d. Tí a bá wò ó, a ti mú fáwẹ́lì i, a ti kọ consonant d, a tún wá ṣe àtúnkọ fáwẹ́lì i. Ẹ mọ́ gbàgbé mo ṣe tẹnu mọ́ pé àmì tó bá wà lórí rẹ̀ ni ó sọ nǹkan tí a fẹ́ pè, nítorí pé ọ̀rọ̀ yìí náà tún jẹ́ ọ̀rọ̀ tí ó lè dúró fún oríṣi nǹkan. A lè sọ pé ìdí, buttock, ìdí, ìdí tí wọ́n bá di nǹkan tí wọ́n fi okùn tán fi di nǹkan, ìdí, wọ́n lè ní ìdí kan. Ó sọ pé wọ́n ti kó nǹkan kan jọ, wọ́n wá fokùn dí, ìdí. A lè pè ní ìdí, ìdí, ìyẹn ni buttock. Tó bá jẹ́ ìdí, á jẹ́ dòmí. Tó bá jẹ́ ìdí, á jẹ́ dòdò. Àmì tí a bá fi sórí ọ̀rọ̀ Yorùbá ni yóò sọ nǹkan tí a fẹ́ pè. Tí a bá tún wá wo fáwẹ́lì tí ó kàn, ìyẹn ni ó, ìyẹn ni ó. Tí a bá mú ó, èyí tí a pè ní fáwẹ́lì tí a bá kàn pọ̀ mọ́ consonant b àti d, ẹ má wo wípé kí ló dé tí mi ò ṣe ìyókù. Mo ti fi sílẹ̀ fún wa pé ibi tí n bá ti dáwọ́ dúró. Gbogbo ẹnikẹ́ni tó bá wo fídíò yìí kó gbìyànjú láti tẹ̀síwájú láti rí bó ṣe lè ṣe àkànpọ̀ àwọn fáwẹ́lì wọ̀nyí pẹ̀lú àwọn lẹ́tà tó kù, kárí nǹkan tí ó máa fún wa. Ẹ jẹ́ ká wo ó. Tí a bá wo álífábẹ́ẹ̀tì tí a kọjọ yìí, fáwẹ́lì àti kọ́nsọ́náǹtì, ó ní ọ̀rọ̀ tí a lè pe èyí. Mo tọrọ gáfárà láti pe ọ̀rọ̀ yìí jáde lórí afẹ́fẹ́ nítorí pé mo ti ṣàlàyé fún wa ọ̀rọ̀ tí a lè rí. A máa rí òbò, a máa rí odò. Odò, nígbà tí a bá kọ ó àti kọ́nsọ́náǹtì d, ó máa fún wa ní odò. Ó àti b pẹ̀lú ó máa fún wa ní òbò. Ìyẹn ni vagina. Odò, ìyẹn ni river. Tí a bá tún wá tẹ̀síwájú, ká mú ọ, ká tún lò ó papọ̀ pẹ̀lú àwọn kọ́nsọ́náǹtì méjì yìí, kí ni nǹkan tí a máa mú bọ̀ níbẹ̀. Àti kọ ọ, tí a bá fi b sí ẹ̀yìn rẹ̀, tí a wá ṣe àtúnkọ ọ, kí ni ọ̀rọ̀ tí a máa mú bọ̀.
rí ọ̀bọ monkey ọ̀bọ. ká wá lò ó pẹ̀lú consonant d. a lè rí ọ̀dọ́ ọ̀dọ́, that is a young person ọ̀dọ́. a sì lè pè ní ọ̀dọ̀ tó bá ní ọ̀dọ̀ rẹ, that is your side ọ̀dọ̀ ọ̀dọ̀ rẹ your side ọ̀dọ̀ ọ̀dọ́. àmì orí rẹ̀ ẹ mọ́ gbàgbé mo sọ fún wa àmì orí rẹ̀ ni yóò sọ ọ̀rọ̀ tí a fẹ́ pè jáde. lónìí ibi tí màá ti dánu dúró òun nìyí. ẹ mọ́ gbàgbé wípé fáwẹ́lì u àti jẹ́ kó yé wa pé kì í bẹ̀rẹ̀ ọ̀rọ̀ nínú èdè Yorùbá. tẹ́ bá rántí ẹ̀yin tẹ́ bá ti wo fídíò ìgbà tí mo kọ́ wa ní álífábẹ́ẹ̀tì èdè Yorùbá, mo jẹ́ kó yé wa pé u kì í bẹ̀rẹ̀ ọ̀rọ̀ nínú ọ̀rọ̀ Yorùbá àyàfi nínú àwọn èdè àwọn bíi Ìjẹ̀ṣà, àwọn bíi Oǹdó, ibẹ̀ la ti lè rí hulé ùsà, gbogbo àwọn tó bá ti yẹ ká rí i a máa rí u. ṣùgbọ́n nínú èdè Yorùbá àjùmọ̀lò kò sí ọ̀rọ̀ tí u máa ń bẹ̀rẹ̀ rẹ̀. nítorí ìdí èyí àárín ọ̀rọ̀ láti lè rí u nínú àjùmọ̀lò èdè Yorùbá. ẹ ṣeun nígbàkúgbà tí ẹ bá wo fídíò yìí ẹ gbìyànjú láti ṣe iṣẹ́ tí mo fún yín. ẹnikẹ́ni tó bá wò ó ẹ jẹ́ ká lo àwọn fáwẹ́lì wọ̀nyí láti tẹ̀síwájú láti kàn pọ̀ pẹ̀lú kọ́nsọ́nàǹtì ká wo àwọn ọ̀rọ̀ wo la máa rí níbẹ̀. ẹ ṣé gbogbo ẹ̀yin olólùfẹ́, ẹ ṣé bí ẹ ṣe ń bá mi lọ nínú ẹ̀kọ́ yìí.